Irúfẹ́ ewéko. Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń láǹfààní àti gbọ́ mi. Ẹ káàbọ̀ padà sórí ètò Yorùbá Dùn Lédè. A ó máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ewéko àti àwọn egbòogi, èso àti ewébẹ̀. Ní àwọn Yorùbá tí wọ́n bá fẹ́ pa òwe, bóyá tí ọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀ láàárín èèyàn méjì, èèyàn kan á máa sọ pé bóyá ń tẹ́ ẹ ṣe fún lágbájá, ẹ lè ṣe fún mi. Á wá ní Ìjẹ́ tí a jẹ tẹ̀tẹ̀, èèyàn kan ò lè jẹ dágunró. Kí ni à ń pè ní dágunró? Ewé dágunró jẹ́ ewé kan tí ó jẹ́ wípé ó wà nínú ìran àwọn ewéko. Kò sí nínú ìran ewébẹ̀ tàbí ẹ̀fọ́ kankan. Ewé dágunró jẹ́ ewé kan tí a lè ṣí mọ́ ìran àwọn egbòogi. Nítorí wípé tí a bá já ewé dágunró tí a gún pẹ́tẹ́pẹ́tẹ́ tí a wá fi epo pupa sí, wọ́n máa ń lò ó fún ohun tó lóyìnbó ń pè ní skin infection. Bákan náà tí wọ́n bá gbo ewé dágunró, omi rẹ̀ máa ń wúlò fún ibà. Èyí ló fà á tí wọ́n fi máa ń sọ wípé Ìjẹ́ tí a jẹ tẹ̀tẹ̀, èèyàn kan ò lè jẹ dágunró. torí pé ẹ̀fọ́ tí a máa ń jẹ tí ó máa ń ṣara lóore ní tẹ̀tẹ̀. Ṣùgbọ́n dágunró, tí èèyàn bá gbìyànjú láti jẹ dágunró bíi tẹ̀tẹ̀, olúwa rẹ̀ lè jọlọ́run nípè. Ní ìtẹ̀síwájú lórí àwọn ewéko àti ewébẹ̀ tí à ń bá lọ ní apá kìíní. Ohun tí a ó máa gbé yẹ̀wò ni ohun tí à ń pè ní tòmáàtì ní èdè Yorùbá. Àwọn ẹlòmíì máa ń pè ní tòmátì, tìmọ́tì, kò sí bá ṣe pé tí àti tí a ò pé. Ìyàtọ̀ tó kàn wà láàárín tòmátò àti tòmátì náà ni pé tí ló parí ẹ̀. Ní èdè Yorùbá, a máa ń pè ní tìmọ́tì, ṣùgbọ́n ní èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní tòmátò. Èyí wà nínú àwọn ìran èso, ṣùgbọ́n ìgbà míì ó wà ní ara àwọn ewébẹ̀. Bákan náà ohun tí à ń pè ní ọsàn wẹ́wẹ́. Ọsàn wẹ́wẹ́ ni ohun tí olóyìnbó ń pè ní lime. Àwọn míì dẹ̀ máa ń pè ní ìjàgànyìn nítorí pé ó kan lẹ́nu. Ó wà nínú àwọn èso. Àgbéyẹ̀wò ni ohun tí à ń pè ní ẹ̀fọ́ yanrìn, èyí tí olóyìnbó ń pè ní wild lettuce. Eléyìí wà nínú ìran àwọn ewébẹ̀. Bákan náà ohun tí à ń pè ní ewé bomubomu. Ewé bomubomu wà nínú ìran ewéko, kò sí nínú ìran ewébẹ̀. Ewé bomubomu òun ni ohun tí olóyìnbó ń pè ní milkweed. Ohun tí a ó tún máa gbé yẹ̀wò ni ohun tí à ń pè ní àpàlà. Àpàlà mímí òun ni èso tí à ń pè ní kùkúmbà. Ó wà nínú ìran àwọn ewébẹ̀. Bákan náà a tún lè ṣí mọ́ ìran àwọn èso. Ohun tí a tún ń pè ní ìgọ̀, èyí tí olóyìnbó ń pè ní plum, ìkan nínú àwọn ìran èso. Àti èyí tí à ń pè ní ìyèyé. Ìyèyé wà nínú ìran àwọn èso. Ohun tí olóyìnbó ń pè ní hog plum. Bákan náà ohun tí à ń pè ní àgbáyùn. Àgbáyùn wà nínú ìran àwọn èso. Àwọn olóyìnbó sì máa ń pè ní miracle berry. Àti ohun tí à ń pè ní òṣíbàtà. Òṣíbàtà ni ewéko kan tí ó máa ń bo orí omi mọ́lẹ̀. Olóyìnbó máa ń pè ní lotus plant. Ó wà ní ìran àwọn ewéko. Ohun tí a ó tún máa gbé yẹ̀wò ni ohun tí à ń pè ní ìyèré. Ìyèré ó wà ní ìran àwọn èlò tí a bá ti lọ̀ ní lúbúlú. Èlò ni tí olóyìnbó ń pè ní black pepper. Àti ohun tí à ń pè ní òro, èyí tí olóyìnbó ń pè ní bush mango. Òro wà nínú ìran àwọn èso. Kóró èso òun ni à ń pè ní àpọ̀n. Bush mango seed, àpọ̀n. Bákan náà ohun tí à ń pè ní ọ̀pọ̀tọ́. Ọ̀pọ̀tọ́ wà nínú ìran àwọn èso, èyí tí olóyìnbó ń pè ní fig. Ohun tí a ó tún máa gbé yẹ̀wò àbámọdá. Àbámọdá wà nínú ìran àwọn ewéko, èyí tí olóyìnbó ń pè ní miracle leaf. Ewéko tí a ó tún máa gbé yẹ̀wò ni ohun tí à ń pè ní etí erin. Etí erin ni à ń pè ní aloe vera. Etí erin ó wà nínú ìran àwọn ewéko. Ewé ọ̀sán wa máa fi kásẹ̀ rẹ̀ lọ̀ ni ewé tí à ń pè ní wèrèpè. Wèrèpè. Ewé yìí wà nínú ìran àwọn ewéko. Olóyìnbó sì ń pè ní velvet.